orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run yàn Olúwa gba ọpẹ́ wa. Àmín. Ọba ìbẹ̀rẹ̀ àti òpin. Ọlọ́run tó ń gani. Ọlọ́run tó ń lani. Ọlọ́run tó sì lè túni sílẹ̀. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Àmín. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Àmín. À ń lọ sí wákàtí agbára báyìí. Ẹ̀mí mímọ́ nítorí pé ìwọ náà ni wákàtí agbára náà sọ̀kalẹ̀ wá. Àmín. Wákàtí agbára sọ̀kalẹ̀ wá. Àmín. Wá ṣiṣẹ́ ìdáǹdè. Àmín. Wá ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ènìyàn jókòó. Be seated. Ẹ wà ní ìdákẹ́jẹ́. Be quiet. Àkòrí ìsọjí wa. The theme for our revival. Òun náà ni total restoration. Padà bọ̀ sípò pátápátá. Hallelujah, hallelujah. Hallelujah. Matthew chapter 12, Ìwé Mátì orí 12, verse 9. ẹsẹ̀ 9. Nígbà tí ó sì kúrò níbẹ̀, ó lọ sínú sínágọ́gù wọn. Sì kíyèsí. Ó ní sì kíyèsí. Ọkùnrin kan wà níbẹ̀. Ọkùnrin kan wà níbẹ̀. Tí ọwọ́ rẹ̀ kan rọ. Ẹ má bínú, ẹ bá mi tún náà yẹn kà. Nígbà tí ó sì kúrò níbẹ̀. Nígbà tí ó sì kúrò níbẹ̀. Ó lọ sínú sínágọ́gù wọn. Ẹ jókòó mọ́. Ó ní nígbà tí ó sì kúrò níbẹ̀. When he was departed, Ó lọ sínú sínágọ́gù. he went into the synagogue. Kí ni nǹkan tí sínágọ́gù jẹ́? What is the meaning of synagogue? Sínágọ́gù ó jẹ́ bí ilé ìjọsìn Synagogue is a place of tí worship àwọn Júù lọ máa ń ṣe ìpàdé where gbogbogbò. Jews went to do all meetings. Jésù wá lọ síbẹ̀ Jesus now went there. wípé That ẹnìkan wà níbẹ̀ somebody is there tó nídìí ìpadàbọ̀sípò that pátápátá. need a total restoration. Mi mọ̀ bóyá wọn náà ó ní ìdíra And maybe you padàbọ̀sípò need it. pátápátá. Ó ní ìdí ẹ̀. You need it. Ìwọ náà ní ìdí ẹ̀. Yes. Wàá rí ìgbà lónìí kó tó lọ ní. Àmín lórúkọ Jésù. Jésù lọ síbẹ̀. Jesus went there. Yes, ẹ tẹ̀síwájú mọ́. Sì kíyèsí. Ó ní sì kíyèsí. Ọkùnrin kan wà níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Ọkùnrin kan wà níbẹ̀ There was a man there tí ọwọ́ rẹ̀ kan rọ. that his hand was withered. Ẹ bá mi dá a dúró. Ọkùnrin yẹn That man, ọwọ́ rẹ̀ kan his one hand ó rọ. got withered. Ọwọ́ ẹyọ kan tó rọ yẹn That withered hand kò lè ní okun. cannot have strength Á sì tínrín. and is so tiny. Ṣùgbọ́n But ó ní tí ọwọ́ rẹ̀ kan rọ. you remember the hand that was, Ìyẹn ni wípé tí nǹkan kan sọnù nínú ayé that ẹ̀. is something got lost in his own life. Yes, ẹ tẹ̀síwájú. Wọ́n sì bí pé Wọ́n sì bí i pé ó wà tọ́ láti múni lára dá ní ọjọ́ ìsinmi. ó wá tọ́ láti múni lára dá ní ọjọ́ ìsinmi. Kí wọn kí ó lè fẹ́ ẹ lé ẹ̀fẹ̀. Hallelujah, hallelujah. Hallelujah. Hallelujah, hallelujah. Hallelujah. Àwa tó wà wà lẹ́yìn yìí ò máa sọ̀rọ̀ hallelujah, hallelujah. Hallelujah. Wọ́n fẹ́ fẹ́ Jésù lé ẹ̀fẹ̀. They want to accuse Kí wọ́n máa Jesus fi bàbá mi ṣe yẹ̀yẹ́. just so they mocking him.
Ọlọ́run wá fún ìgbàlá aráyé. If not for God that come for the salvation of man, Ṣèbó lè pàṣẹ wípé kí iná máa run wọn lọ. He could have commanded that you be consumed by fire. Ṣùgbọ́n torí wípé ó wá fún ìràpadà pípé wa. Because He's come for our total restoration. Kò ṣe bẹ́ẹ̀. He did not do so. Ó rẹra ẹ̀ sílẹ̀ títí. He humbled Himself Títí di orí igi to àgbélébùú. death on the cross of Calvary. Torí wípé Because ó wá fún ìràpadà pípé He wa. come for our total restoration. Àwa náà tó tún wá fún ìràpadà pípé wa gan. We that will come for our own total restoration. Àwa gan ní ìdìràpadà yìí. We don't need this restoration. Àwọn Farisí The Pharisees, wọ́n bínú sí Jésù they were angry against Jesus torí pé ó múni lára dá. because He healed. Torí pé ó múni lára dá. Because He healed. Ìní wọn lára. He was just afflicting Torí them. pé àwọn gan tí wọn fẹ́ jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ní ìmúpadàbọ̀sípò pátápátá. Because they said they don't want people to have total restoration. Tí wọn ò fẹ́ kéèyàn ní. They don't want anybody Báwo to ni have àwọn it. gan mọ̀ ṣe ní? How will they have it? Torí pé wọn ò ní yẹn. Because they don't have it. Wọ́n bínú sí They Jésù. were angry and accused Jesus. Nígbà tí ẹni tó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. When one was blind through his birth, Nígbà tí Ọlọ́run mọ́ mú un sàn tán. when God now make him whole, Tó wá ní ìràpadà pípé. then have a total restoration. Wọ́n àwọn Farisí wá bí pé The Pharisee now question him, ṣé onítìrà lẹ́ni yẹn ni? are this man just an occultic man Àbí babaláwo? or herbalist? Ó ní wòlíì ni. He's a prophet. Kí ni ìdí tó fi sọ wípé Why wòlíì? did he say it is a prophet? He is Tó a tẹ prophet. restoration wọnú ayé ẹ̀. Because he moved padà pípé enter his own life. Tó bá jẹ́ wípé kò wọnú ayé ẹ̀ ni. Let's say that it is not coming to his A ní life. èmi ò tiẹ̀ mọ nǹkan tí ń já nínú gbogbo. I don't know what is beer on all those names, but Torí wípé because ìràpadà pípé wọnú ayé total ẹ̀. restoration comes into his life. Ẹ tẹ̀síwájú mọ́. ó sì wí fún wọn pé Ó wá wí fún wọn pé o. ọkùnrin ni ìbá ṣe nínú yín Ẹ máa gbọ́ o. Jésù fẹ́ fi ṣàkàwé. Jesus wants to make an explanation, Bí òwe lọ̀rọ̀ Jésù. just like a proverb. Yes. Verse B. tí ó lé àgùntàn kan Ó ní tí ó ní àgùntàn kan. bí ó bá sì bọ́ sínú òlé ọjọ́ ìsinmi Tó bá wá bọ́ sínú ìhòòlì ọjọ́ ìsinmi. tí kì yóò dì í mú kí ó sì fà á sókè Ẹ jókòó. Ṣé tó bá rí bẹ́ẹ̀? If it is so, Ṣé kò sí ènìyàn tí kò ní ṣe? will anybody not do it? Tó jẹ́ wípé That- ẹran kan tó gbójúlé náà. The only one sheep he has, Tó jẹ́ wípé ẹran kan tó ní náà only nìyẹn. one sheep he has, Tó wá bọ́ sínú ìhòòlì. and he fell into a pit. Tó bá ní kẹran rẹ̀ wálé. We said the sheep should come home, Kẹran ò wálé. and he don't come Oníwọ̀ home. ẹran lọ ni. He will search for it, won't he? Awọ ẹran lọ. He will search for that sheep, Ẹran máa dún and he's going to do mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́. meh, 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 meh. Níbi tí ẹran bá ti ń dún. Where that you will give a sign, Ni ó ti gbá a mú. you just grip it, Ni ó ti fà á you sókè. just draw it up. Ta ni kò ní ṣe bẹ́ẹ̀? Who will not do it? Bá a ṣe wà nínú gbọ̀ngàn yìí As báyìí. we are in this hall, Kẹ́nìkan ní kọ̀. and what when you have a Ó call, jó níṣẹ́ ọwọ́. maybe you are just a trader Ó wá or ní, artisan. Ẹjọ́ bá wa ṣiṣẹ́ kékeré kan tó wà Please, níbí. we are just supposed to do this A little máa fún work. yín ní 2 million. We will give you 2 million. Ẹ̀rọ ènìyàn jáde. Papa. Ṣé mo parọ́ ni? Á jáde. He will just go out. Jésù wá sọ bẹ́ẹ̀. Jesus said so. Wọ́n wá pẹ̀lú wọn mọ́. They now keep quiet. Ẹ tẹ̀síwájú wọn. ǹjẹ́ mélòó mélòó ni ènìyàn sàn ju àgùntàn lọ Ǹjẹ́ mélòó ènìyàn How much more man tí Ọlọ́run dá? that God created, Àmọ́ ní bàbá wa tí ń bẹ ní ọ̀run. our Father in heaven,
ká bọ̀wọ̀ fún orúkọ. Hallowed be thy name. Kí ìjọba rẹ Thy dé. kingdom come. Nígbà tí ìjọba Ọlọ́run wá dé. When the kingdom of God cometh, Wọ́n tún sọ pé ìjẹ́ èyí ni Mèsáyà bí. was it this the Messiah? Wọ́n mọ̀ pé Mèsáyà ni. They know he's the Messiah Torí ìtara. Torí pé wọ́n ní ìgbàgbọ́. because they are unbelief. Torí pé wọ́n ń bínú sí Because Jésù. they are accusing and angry with Jesus. Wọ́n ní kí ìjọba rẹ̀ dé. They say, let the kingdom come. Nígbà tí ìjọba rẹ̀ wá dé tó yẹ ká gbà á gbọ́. When the kingdom comes and we also believe in it, Wọ́n wá gbà á gbọ́. they refuse to believe. Ẹ jókòó mọ́. Ẹ jókòó. Àwọn Farisí The Pharisees, wọ́n láwọn fẹ́ béèrè wípé they want to question that. àṣẹ àti agbára wo ló tiẹ̀ fi ń ṣiṣẹ́ What àmì are the authority and the power you use this as a work òkè o of? ẹbí mi lè rè béèrè àwọn. Ask me a question. Kẹ́mi tó dá yín lò. Before I answer you, Àwọn bí yín lè rè I will béèrè now kan. ask you one question. Wọ́n ní ó dà béèrè. Oh, ask. Òkè o. Well, Ṣé nígbà tí Jòhánù onítẹ̀bọmi tó sì wà láyé? when John the Baptist was still alive, Tó wá ń sọ fún yín wípé I'm not telling you that ẹnìkan ń bọ̀ wá. somebody is coming Ẹ tí ó ga jù mí lọ. that is so greater than me. Òun yóò bámtísì yín He is going to baptize you pẹ̀lú ẹ̀mí mímọ́. with Holy Spirit. Tó wá dé. And now comes. Tó wá dé báyìí. He comes. Wọ́n wá kóra wọ̀ jọ. They gather themselves Wọ́n ní, together. Ẹni ló gbọ́n. This one Ìbéèrè is tó wá so béèrè. wise. This Síta bá sọ wípé We ó sọ say, bẹ́ẹ̀. he Ṣé said kò so. ní mú ẹ̀tẹ̀ bá wa We báyìí? will bring a reproach Ṣé to kò us. ní yẹ̀yẹ́ wa Who báyìí? to mock us? Ẹja sọ wípé rárá. Let's say no. Ó wá sọ ó wá dé bá wọ́n wá ní rárá o. Say no. Ó wá ní ẹ̀mí náà ní sọ bí mo I'll ṣe be jẹ́ alágbára fún saying yín. as a mighty man to you. Wọ́n lè They couldn't say it torí wípé because inú ń bí wọn. they were angry. Wọ́n ní òkè. They say, okay, Ìwọ ń tirẹ̀ you ṣebí ìwọ ló sọ wípé you said ó dáa. Owó rèé báwo la ṣe sanwó fún pàkítárì? this is money. How are we going to pay money for the kingdom of Caesar? Ẹ mú owó ìdẹ kan wá. Just bring a shaker. Àwòrán ta ló wà ń bí? Who is that one? The picture that Gbogbo wọn is ló within. dáhùn o. They asked Wọ́n her. ní ti Késárì. It's for Ó Caesar. ní ẹ fi ti Késárì fún ti Késárì. Give what belongs to Ẹ Caesar. fún ti Olúwa fún Olúwa. Give what belongs to God to Inú God. tún bí wọn gidi. They were angry more Wọ́n again. ní ha báwo la ṣe mú àwọ̀ yìí? How are we going to capture this man? Wọ́n ń wá gàbàǹgebè They were just look hanky-panky láti mú Jésù. just to arrest Jesus. Bí kò bá ṣe wípé Jésù wá ni If not that Jesus has come, láti pa wọ́n rẹ́ tán. they would have been consumed. Nígbà tí ìràwọ̀ rẹ̀ yọ lójú sánmọ̀. When the star shone at the clouds, Ó ní nígbà tí mo wà ní ayé. when I was alive, Ó ní èmi ni ìmọ́lẹ̀ ayé. I am the light of the world. Àwọn náà kà nínú And Bíbélì they o. read it in the Bible. Wọ́n wá rí ìmọ́lẹ̀ yẹn They tó see tàn. that star. Wọ́n wá làwọn fẹ́ ka They ìmọ́lẹ̀ say yẹn. they want to quench that star. Wọ́n lè rí ìmọ́lẹ̀ pa. Can they quench it up? Ṣé bọ́jọ́ ṣe yọ yìí? As the day is so bright, Ènìyàn lè dọwọ́ bò báyìí. can you just cover it? Wọ́n wá fẹ́ dọwọ́ bò They want to cover ìmọ́lẹ̀ Olúwa. the light of the Lord. Kò bá ti pa wọ́n It will rẹ́. have consumed them Ṣùgbọ́n torí wípé because ó wá fún kí àwa ká lè ní ìràpadà. it come for us to find a total restoration. Dìde dúró. Rise to your feet. Wá sọ fún Olúwa. You will tell God, Ẹ̀mí mímọ́. Holy Spirit, Ìràpadà pípẹ́ total restoration tí ó wọnú ayé mi. that will come into my life. Tàbí tiẹ̀ wípé gbogbo nǹkan tó ti sọnù. What I've lost away from Tí me, mo ti nù nígbà tá a bí mi sáyé. that I've lost ever since I've been beget into Tàbí this tí mo world, ti nù nígbà tí mo dàgbà or tán. when I was growing up, I've lost. Ẹ̀mí mímọ́. Holy Spirit, Pẹ̀lú ìràpadà pípẹ́. with your total restoration, Fi rà á padà fún mi. restore it back to me. Pẹ̀lú ẹ̀jẹ̀ èyí tó ta sílẹ̀ With lórí the òkè blood that Calvary. gets to the cross of Fi Calvary, rà á padà fún mi. restore it back to Ó me. yẹ káríwé ẹgbẹ́. Praise.
ẹ̀mí mímọ́ ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí rẹ̀. Amen. Wà wá sọ wípé báyìí Olúwa lákòókò àìfiyèsí The mi time I did not understand or not recognize. ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Ohun rere tó ti dà mí. All things that have not affected me. Ohun rere gbogbo tó ti sọnù. All good things that have lost away from me. Olúwa o. Lord. Dá wọn padà fún mi. Restore them back. Dá wọn padà fún mi. Restore them back. Ẹ̀mí mímọ́ lónìí. Lord, Holy Spirit today. Dá wọn padà fún mi. Restore them back to Ó me. yẹ pariwo gbàdúrà. Olúwa lákòókò àìfiyèsí mi. Lákòókò tí mi rò rárá. Ohun rere tó ti sọnù mọ́ mi lọ́wọ́. Dá wọn padà fún mi. Gbàdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Fún àwa tá a bá wá níjẹ̀ta, We that come 3 days ago, akọrin kan. we sing a song. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ó yá. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Bàbá o. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run babalọ́lá. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run wọn bá dẹ́rẹ̀. Ọlọ́run tó pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Mo sọ wípé Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Bàbá o. Ọlọ́run tó pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ọlọ́run tó pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ó yá agbára rẹ̀ ká. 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 Bàbá o. Agbára rẹ̀ ká. Bàbá o. Agbára rẹ̀ ká. Agbára rẹ̀ ká. Àbọ̀ ronú wípé agbára Ọlọ́run ò lè kà ni. Don't you believe that God can never hold it? Ìrántí ẹ̀yìn á ti sọ̀rọ̀ tí nítorí apá yẹn. That one have lost so because of Àti that ní hand. bí màá ti ba ayíkú náà rè. And that's why you go to end his life. Ṣùgbọ́n nígbà tí ìràpadà pípọ́ wọnú When ayé total ẹ̀. restoration come into his life, Ó ní ẹ̀rí jẹ. you now see something to eat. Ó wà ń bẹ̀. It's there. Sọ́ọ̀tì rẹ̀. Say your own to God. Wá sọ fún Olúwa. You will not tell God. Gbogbo fa ibi Every evil arrow nínú ayé mi. in my life, Ẹ̀mí mímọ́. Holy Spirit, Tí àwọn òkùnkùn ń ta sínú ayé that mi. the evil one has speaking to my life, Olúwa bá mi dá a padà God sórí wọn. return back to the owner. Lónìí, Today, bá mi dá a padà sórí return wọn. it back to the owner. Olúwa bá mi dá a padà Return sórí back to wọn. the owner. Ó yẹ pariwo ìbẹ̀rù ọ̀. No. Kristi Olúwa wa. Amen. Báyìí, Right now, Olúwa sọ fún mi wípé the Lord says ká gbàdúrà.
we should pray fún bàbá mi for my father, Pastor Dr. Paul Ọbádáre. Olùṣàgùtàn Dókítà Paul ṣùgbọ́n kí a Ọbádáre. tó wọnú àdúrà yẹn lọ Before we go into that prayer, wàá sáré kọrin yìí you will sing this song pẹ̀lú àtẹ́wọ́ rẹ. with your clapping. Àgbàrá máa bọ̀, àgbàrá máa bọ̀, agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. Agbára máa bọ̀, agbára máa bọ̀, agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. Àgbàrá máa bọ̀, àgbàrá máa bọ̀, agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. Agbára máa bọ̀, agbára máa bọ̀, agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. Agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. Agbára Olúwa tí pa ayé kò lè ká o, agbára máa bọ̀. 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 Ẹ wá nawọ́ yín sókè. You now raise your hands up. Wàá wá sọ fún Olúwa. You will now tell God, Agbára tí pa ayé kò fi ní lè ká ìdílé wọn. the untouchable power that the enemy can never be touched. Their Ẹ̀mí family. mímọ́ Holy Spirit, rí agbára náà sínú ayé wọn. send that power into their life. Agbára tí àwọn àpọ́stélì gbà ní fi ṣe The power àṣeyọrí. that the old apostles used to be so to Rán sínú succeed. ìdílé wọn. Send it into their family. Agbára Power tí àwọn ọ̀tá wọn fi rí àwọn that àpọ́stélì the gbà ní enemy did mú. not overcome the old apostles. Ẹ̀mí mímọ́ Holy Spirit, agbára náà that power. rán sínú ayé wọn. Send into their Ó life. yẹ pariwo gbàdúrà. Àánú yín máa ṣe mí o. Ẹ máa wọ bí àwọn ènìyàn ṣe gbàdúrà. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ ìrọ̀rùn, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ọlọ́run tó ń pàṣẹ rọrùn, agbára rẹ̀ ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Ó ká, ó ká. Agbára bàbá ká o, agbára Jésù ká. Lórí ayé gbogbo ìṣòro tó wà láyé mi o, agbára Jésù ká. Amen. Amen. Wàá wá sọ fún Olúwa You will not tell God nítorí pé agbára rẹ̀ ká. because your power is able. Ẹ̀mí mímọ́. Holy Spirit, Olúwa lórí ìṣòro tó ń bà mí fínra. over this one that is affecting my life. Olúwa kò gbọ́dọ̀ bá mi fínra dọ́jọ́ You ikú must mi. not afflict me to the end of my days. Ẹ̀mí mímọ́. Holy Spirit, Olúwa Lord, pẹ̀lú ìràpadà pípé. with total restoration, Olúwa o Lord, fi bọ́ ìràpadà mi sọ lórí. cleanse all my sickness away. Ogun yẹ ẹ̀mí mímọ́. Holy Jẹ́ Spirit, kó fi ayé mi let sílẹ̀ that lórí. evil spirit live my life. Pẹ̀lú ìràpadà pípé. With total Jẹ́ kó restoration, fi ayé mi let sílẹ̀. it live my Ó life. yẹ pariwo ìgbàlúwà. Prayer.
ènìyàn ṣe ń gbàdúrà. Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sáré bá mi wo ìwé Matthew. The book of St. Matthew. Chapter 12. Orí kejìlá. Verse 22. Ẹsẹ̀ kejìléníogún. nígbà náà lé agbé ọkùnrin kan tí ó lé ẹ̀mí èṣù tí ó fọ́jú tí ó. Hallelujah, hallelujah. Hallelujah. Àwọn Farisí. The Pharisees. Wọ́n wá fẹ́ wò dán Jésù. They want to study the magic of Wọ́n wá Jesus. gbé aláìsàn mẹ́ta wá. They now bring 3 Àwọn ni illness a people. máa wò bó ṣe wò ó sàn. We are going to see how you are going to heal these Ẹ people. tẹ̀síwájú. tí ó fọ́jú tí ó sì yadi Tí ó sì yadi wá sọ́dọ̀ rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. ó sì mú un lára dá Wọ́n sì mú un lára dá. tí afọ́jú àti odi náà sọ̀rọ̀ tí ó sì ríran Yes. ẹnu sì ya gbogbo ènìyàn Ẹnu wá ya gbogbo ènìyàn. wọ́n sì wí pé Wọ́n wá wí pé. ọmọ Dáfídì kọ́ yìí. Ẹ bá mi dá dúró. Wà á pariwo lóhùn òkè. You are going to shout right. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ìwọ ló ṣe ti ìránṣẹ́ yẹn. You that do this for the Ṣé dark tèmi man. náà lónìí kí Do n tó my lọ? own today before I go. Ó ṣe ti ìránṣẹ́ yẹn. You do that servant Pẹ̀lú ìràpadà with pípé. a total restoration. Ṣé tèmi náà pẹ̀lú Do my ìràpadà own with pípé. total restoration. Ó yẹ pariwo lọ. Yeah! Ọlọ́run o, ó ṣe ti ìránṣẹ́ yẹn. Pẹ̀lú ìràpadà pípé. Olúwa ṣe tèmi náà. Pẹ̀lú ìràpadà pípé. Ṣe tèmi náà. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bójú wò mí Ọlọ́run ayérayé o. Bójú wò mí Ọlọ́run ayérayé o. Bójú wò mí Ọlọ́run ayérayé o. Máa jẹ́ ìjìyà kí tó lójú rere. Ojú wo mi o, Ọlọ́run ayérayé o. Ojú wo mi o, Ọlọ́run ayérayé o. Máa jẹ́ jìyà kí tó rojú rere rẹ. Bójú wò mí ayé o. Bójú wò mí Ọlọ́run ayérayé o. Máa jẹ́ ìjìyà kí tó lójú rere rẹ. Ojú wo mi o, Ọlọ́run ayérayé o. Ojú wo mi o, Ọlọ́run ayérayé o. Máa jẹ́ ìjìyà kí tó lójú rere. Máa jẹ́ làkàkà kí tó lójú rere rẹ. Jìyà kí tó rojú rere rẹ. Máa jẹ́ ìjìyà kí tó lójú rere rẹ. Máa jẹ́ jìyà kí tó rojú rere rẹ. Máa jẹ́ ìjìyà kí tó lójú rere rẹ. Máa jẹ́ jìyà kí tó rojú rere rẹ. Amen. Amen. Wá sọ fún Olúwa. You will not tell God, Ẹ̀mí mímọ́. Holy Spirit, Ṣé nígbà tí Èlíjà when Elijah tó wà ní igi Júnípérì went at the tree of the juniper sí Jésébélì ń wá ọ̀nà àti pa. and Jesus was looking for the way to kill him, Kò ṣe wàhálà kó tó he jẹun. did not struggle before he eat. Kò jìyà kó tó jẹun. Don't suffer before he eat. Kò làkàkà kó tó He did not jẹun. struggle, strive before he eat. Màríà náà. Mary, Kò máa làkàkà kó tó she bímọ. did not strive before she gave birth. Kò máa má ọkùnrin kankan ní kó tó Not bímọ. before she gave birth. Hey, wá sọ fún Olúwa. You will not tell God. Gbogbo ìṣòro tó wà nínú ayé mi. All problems in my life, Ẹ̀mí mímọ́ o. Holy Spirit, Kí n tó rí jẹ má jẹ làkàkà. before Kí n tó rí jẹ má jẹ làkàkà. before I see something to you, don't let me suffer. Kí n tó rí mu má jẹ Before làkàkà. I see what to drink, don't let me suffer. Kí n tó rí iná má jẹ Before I làkàkà. see something to spend, don't let me Olúwa suffer. o. God, Ṣé tèmi náà láṣẹ do pé my own perfectly. kí n má má làkàkà kí n tó rí Something jẹ. before I eat. Ó yẹ pariwo gbàgbọ́.
Kristi Olúwa wa. Amen. Wàá wá sọ fún Olúwa. You will not tell God. Gbogbo orú ọ̀fà. Every arrow, evil arrow Ayé mi. in my life, Ẹ̀mí mímọ́. Holy Spirit, Fi ẹ̀jẹ̀ rẹ pa oró náà. use your blood to cancel all those poisons. Olúwa o. Lord, Gbogbo ọ̀fà. all arrows, evil arrows, Gbogbo orú ọ̀fà. every poisons of arrows, Ẹ̀mí mímọ́. Holy Spirit, Fi ẹ̀jẹ̀ rẹ pa oró use náà. your blood to cleanse all Ó those yẹ poisons. pariwo gbàdúrà. Olúwa o. Fi ẹ̀jẹ̀ rẹ pa oró náà. Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Agbára ẹ̀mí mímọ́. Power of the Holy Spirit, Tí iṣẹ́ wọn fi máa gbòòrò that sí. the world will continue to move on. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit, Rán agbára náà sínú ayé send o. that power into his life. Rán agbára náà sínú ayé o. Send that power into his life. Rán agbára náà sínú ayé o. Send that power into his Ó life. yẹ pariwo gbàdúrà. Prayer. Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Wà wá sọ fún Olúwa. You will not tell God. Gbàdúrà ìfún ara rẹ. You will pray this prayer by yourself. Wà ní Olúwa o. Lord, Mi mímọ́ Holy Spirit, nínú oṣù tuntun tí mo ń wọ̀ lọ in yìí. this new month that I am, Ẹ̀mí mímọ́ Holy Spirit, jẹ́ kí n rò rere gbèsè let me láyé. have a good things to do in it. Má jẹ́ kí n sọ lórí burúkú láyé. Don't let me be an ill person in my Jẹ́ kí n life. rò rere Let gbèsè. me see a good thing to Ó do yẹ this pariwo month. gbàdúrà. Prayer. Gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ Jésù. Amen. Mo gbà á ládùúrà mo sọ̀rọ̀ àṣẹ gẹ́gẹ́ bí ẹni tí a fi iṣẹ́ rán. Mo ní ẹni tó jẹ ọ́ níyà tó sì tún sọ wípé àṣẹ dáadáa lẹ́wà o, ṣé dáadáa la bá lé o. Mo pálí àṣẹ mo rírú ẹni bẹ́ẹ̀ kó fi ayé sílẹ̀ fún ọ. Amen. Ènìyàn wo ni tí a bí nínú obìnrin tàbí tí a fẹ́ abẹ gbé jáde tó sọ wípé nítorí pé ìwọ ti ga wípé òun á fẹ́ paná ìràwọ̀ rẹ. Iná ìràwọ̀ Jésù wọn ò máa rí i pa. Mo ní ayé ò ní rí ìràwọ̀ rẹ pa. Wọ́n fi Jòhánù síbi Pátímò, ó wà níbi Pátímò síbẹ̀. Wọ́n fi ọlọ́lọ́, ọlọ́ọ̀lọ́, wọ́n fi gbogbo nǹkan ṣe àkósí nǹkan kan tó ràn án. Wọ́n tún jù sínú ibù kò má sí nǹkan kan tó pa á jẹ. Mo pálí àṣẹ níbi tí ayé ti rò pé ó ti tán fún ọ. Mo pálí àṣẹ ọ̀nà kó là. Níbi tí ìwọ gan ti rò pé kò sí ìrètí mọ́. Mo pálí àṣẹ mo ní ẹ̀mí mímọ́ kó la ọ̀nà àbáyọ. Mo ní níbi tí ayé ti rò wípé gbogbo nǹkan tó o bá dáwọ́lé wípé àṣẹ dànù ni ó máa yọrí sí. Mo pálí àṣẹ irú àwọn èèyàn bẹ́ẹ̀ fún ọ̀rọ̀ tí wọ́n sọ yẹ kí wọ́n kábàámọ̀ lórí ẹ̀. Àwọn tí wọ́n sọ wípé ẹrù ọ̀rọ̀ náà máa dì sí ẹ̀kúlé rẹ̀. Mo gbà á ládùúrà ẹrù ọ̀nà náà ká forí àwọn gbé. Láti òní lọ nínú oṣù yìí máa wọnú ògo rẹ lọ. Pẹ̀lú ìpè bàbá mi, Apostle Dr. tí Olúwọlé Ọ̀pádàrè mo fi sọ. Mo dúró lórí ìpè àgbélébú. Mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù. Mo wá sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ.
mo ní láti òní lọ ẹ̀dá tó bá sọ wípé òkú ọmọ náà gbèsè kùlé ààrẹ mo pa á ní àṣẹ irú ẹni bẹ́ẹ̀ kó fi ayé sílẹ̀ fún ọ. ó ti rí bẹ́ẹ̀ kò dá yí padà gbọ́ àdúrà náà ní orúkọ Jésù Kristi Olúwa wa.